nita ba lo se fe mo pe en to wa ninu le sori in town so fun eniyan sori ran to ba di 1st of October wo na dara po mo wa ka wa pe edun kan wa won pe a fe si ninu one Nigeria mo one Nigeria is a fraud sori development yen o le wa sile karo jire tori pe awon ti won control won ni je ki a ri ona lo. So to ban so pe one Nigeria is a fraud. So ja kuro ninu one Nigeria once and for all. Ki a le ri aye gbe ki awon mo to nbo the next generation ti won le dupe fun imo ati e pe a sise takutakun. To ba tin bo sori Bekelu line ohun lo ma wo lo ma gbe wa si Trafalgar Square. Awa bole ni won pe station en ni Charing Cross ohun lele. So to ba tin bo o ye nisin a gbe lo bayi. So ibibale e ko gba bo to titi bi bayi. So tori pe isun sele ni gugu agbaye se wa wa rin lo bayi. So sori pe in ti a fin so fun iwo ati awon to wa nita atawon to wa ninu le so to ba ti de bi bayi ona meji ni o le gba bi bayi jade o de le gba bi bayi na jade ko si bi to gba ti ko gbe wa si ijade to ba ti wa jade wa soke bayi ati de oju agba mi bayi oju agba mi ti sori pe gbogbo gba lo nse protest sori pe kan lo nse lowo lowo nibe yen nisin. So in town so fun yin pe to ba di October 1st yen bi wo na se ma wa ni ta ma wa pade ni bi bayi. So Trafalgar Square ta so yen ohun lo n wo niwaju e yi to ba di October 1st iwo na tete de sori pe awon kan nisin lo n se protest rally la wa de fe se sori pe awon kan se ti won lowo lowo bayi iwo na jade to ba di October 1st oruko temi le nkan si a ma je Olayomi Koiki ti gbogbo yin mo si Koiki Media darapo mo wa wa si bi bayi ni October 1st only almost 23 days ti a ma fi se peaceful rally sori pe kan lawon le se lowo lowo nisin to ba di jo na iwo na jade ko wa darapo mo wa le nkan si Koiki Media on the 1st of October. This is also what we expect everybody to have gathered here, and we'll be making our way down to Parliament Square. We will be dropping a letter to number 10 Downing Street, but make sure you come out, every one of you, on the 1st of October. So this is also a kind of you know, people that are also complaining. So this is where we are going to be meeting on the 1st of October. And then we're going to be making our way towards this side on that day. But you must make sure that you arrive very, very early. Sori pa awon lopa ba won na se ma protect wa nijo eniyan. So ke wa ko wa lokunrin ke wa lomode e tete book ticket yin nisin. So ka le lanfani then ta ba ti gbera lati bi bayi ni open space yi e je ka po ni numbers awa bere igbese lati ibi bayi. Igbese yen awa ma lo towards ile amofin won ni UK ta n pe ni Parliament Square ibe lati ma wa fun letter fun Prime Minister wa Boris Johnson ati awon house ti iwo na mo pe asiko ye ti n bo sori gbogbo to wa n wo to dabi miraji yi gbogbo nti a fi wa se nilẹ kaaro jire naa niyẹn ko si nkankan ti o n wo ni bi bayi gbogbo n to n wo to n dabi to n dan mọranmọran lara n ti awa naa le wa se nilẹ kaaro jire niyẹn wa ma wa beere lọwọ ẹ pe ki lo de ti lati eye ọdun ti wọn ti n sọ pe Nigeria go beta iwọ naa add the age ẹnisin beere pe how old niyẹn ti Nigeria yan ti wa beta ijọ ọla fe joko ti yẹn let's come out. Ile embassy wa apada yen lo wa to npe ni Nigerian house abi Nigerian embassy iyen wa lowo apa bayi but nijo yen a ma wa gbera ta ba ti tubu wa ba ti ta ba ti kuro nibe yen ni ibi ti awon olopa duro si yen a wa bere si rin worowo worowo a ma so pe a se won Nigeria mo
Nigeria n ko kolukaluku da se ti e awo omo kaaro ojire a fe se ti wa a fe da duro iyata je nita atawon to wa ninu ile o to ge sori gbogbo n to n wo yi ngba ta won develop todo ti won bayi o je kawa na ti wa ni almost the same standard pelu United Kingdom but itori pe selfish interest awon politician kaka ki won invest owo yen sile wa kuku gbowo yen wa si iru ilu yi wa ra moto wa ra le awon mo wa se kini wa wa ni school sori pe gbogbo moto ti on wo to dabi oko debulu debulu yi sori olopa bo se nlo kakiri niyan ton protect o je ki aniru system bayi to mama sise fun anfani gbogbo awon to wa ni ko se ko nikan sori kaka be won ba kuku gbe gbogbo transportation won gbele mc olu omo lowo mc olu omo pelu awon ko hate awon wa make owo graduate wa di ẹni tí kò ríṣẹ́ tó ń gun ọ̀kadà káàkiri lagos tí ẹ̀ ń pariwo yẹn lagos ò ní láti jẹ́ ibi tó wà nísìn gbogbo owó tó ń make nínú lagos kàkà kí owó yẹn kọ́ generated kí lọ́ fi ń ṣe wọ́n kúkú ń gbowó yẹn wọ́n ń gbé káàkiri so tá a bá ti kúrò níbẹ̀ yẹn àwa máa wọ́ wọ́rọ́wọ́ báyìí mo fẹ́ jẹ́ ká pọ̀ so that kí títì ikọ́ parẹ́ fún wa níjọ́ náà lọ́hùn ní almost less than 24 days ṣe ni today bí a ṣe ń sọ fún yín pé jáde wá má jókòó sílé má wò pé àwọn nǹkan máa ṣe the 9th of September 2020 ní èní exactly 10:56 a.m. ìjọ náà lọ́hùn à ń retí gbogbo yín o ẹ make sure pé ẹ book ticket yín in advance àwa máa wọ́rọ́ báyìí a máa lọ báyìí ṣòro bẹ́ẹ̀ mi náà ṣe ń rìn báyìí bó ṣe máa rí níjọ yẹn náà nìyẹn ìrìn yẹn báyìí bá ṣe wá ń rìn a máa fi sọ fún gbogbo àgbáyé pé we are not interested in Nigeria kọ́ di amalgamate wa lẹ́sẹ̀kẹsẹ̀ the 1914 amalgamation tí wọ́n fi so gbogbo wa papọ̀ afẹ́yẹkọ́ tu nítorí pé ìyẹn ló máa jẹ́ kí a rí ọ̀nà kọjá tó bá dijọ́ náà má jẹ́ kí wọ́n máa sọ fún ẹ pé ìmọ̀lẹ́ wa ẹ̀ tí dé ẹ jẹ́ kí gbogbo wa ń kọ́ ká tètè máa bọ̀ ká ṣe kí ni ká fi àyè yẹn sílẹ̀ torí àwọn ọmọ wa má jẹ́ kí yorùbá parẹ́ ẹ̀ sórí embassy yín nìyẹn embassy 419 ti bá zoom ẹ̀ nísìn wá rí pé kò sí nǹkan kan tó ń ṣe níbẹ̀ sórí embassy yẹn torí èrò bó ṣe súnbẹ̀ sórí wọn bó ṣe pọ̀ ńbẹ̀ sórí bó ṣe pọ̀ ńbẹ̀ ṣé ó jẹ́ kíyà máa jẹ́ ọmọ káàárọ̀ òjíire àtàwọn tó kù tó jẹ́ mẹ́wàá sórí bó ṣe pọ̀ sórí èrò bó ṣe pọ̀ nínú títí embassy yín nìyẹn so ó bẹ́tà ká end location 9 so tá a bá ti wá rọ́wọ́rọ́wọ́ báyìí a ti ń fi ẹ̀dùn ọkàn wa wọ̀n fún gbogbo àgbáyé nìyẹn bàbá ṣe ń ṣe ní United Kingdom wọ́n ṣe ní Oman wọ́n ṣe ní Libya ní France ní Germany ní Malaysia ní Nigeria náà gbogbo ibi tí ọmọ káàárọ̀ òjíire wà ẹ máa fàyè sílẹ̀ ẹ fàyè sílẹ̀ má sọ pé ò ń ṣiṣẹ́ iṣẹ́ wo ló ń ṣe gan iṣẹ́ tó ti ṣe tí ò fẹ́ lọ́lé ni ẹlòmíì ti wà níta ó má ti pé 40 years ẹlòmíì ti wà níta 22 ó ní 5 years ṣé ìwọ náà tún fẹ́ kúrò nínú nàìjíríà ni jẹ́ ká sọ pé àṣe nàìjíríà mọ́ sórí gbogbo interface níjọ yẹn kí elédùmarè kó bá wa fàṣẹ sí kó jẹ́ beginning of break up out of that contraction tá à ń pè ní nàìjíríà nàìjíríà is not working sórí gbogbo ohun tó ń wò báyìí tó dàbí pé ọlọ́run máa mú ọ náà wá sí london ó lè wá london tí a bá ní passport yorùbá tó jiná dáadáa kò ń ṣe contraction passport tó gbé dání yẹn o torí green white green passport yẹn kódà kò wọ libya mọ báyìí ìyá ni so interfin sọ fún yín pé ẹ jẹ ká break ẹ once and for all sórí gbogbo ohun tó ń wò báyìí tó ń ṣe bígbà tó dàbí pé ibìgbà ṣe wá tutù báyìí wọn ṣiṣẹ débẹ ni torí àwọn ọlọpàá wọn ọlọpàá kì í nàyàn wọn máa ń báyàn ṣeré ni wọn máa ń báyàn fẹyín ni nàìjíríà nìkan lọlọpàá máa nù ẹ tó bá rí mobile phone lọwọ ẹ pé kí ló dé tó ń ṣe tó ń rí kọdù òun torí pé kí ni they are not well trained
ọlọ́pàá tó fún ní owó wọ́n sọ sálárì fún àwọn dókítà wọ́n strike ọsípò òṣìṣẹ́ gbogbo òṣìṣẹ́ kí ló dé ìjọwò gan la fẹ́ lò láyé ìjọwò la fẹ́ lò láyé break up Nigeria now and save lives. There's no point deceiving ourselves. Nigeria is not working. There is no point trying to pretend. Nigeria time has collapsed. Nigeria time has expired. Let us end it now so that we can save lives. So tabati wan lo bayi o ku die bayi adife dewaju ile prime minister wa ton pe ni number 10 Downing Street awa fun won ni letter nibe awa ma wa korin a ma jo a ma so fun won pe e tu wale o e tu wale e ja ma lo a se won Nigeria mo yi ta se pelu won Nigeria o toge ki ge si ki wo tu wale ki gbogbo agbaye United Nations America European country ki gbogbo won parapata ko ba wa dowo lu ko break wa kia kia ko lukaruku ma lo genocide to nsele ni Nigeria o toge iya yen o toge le nkan si o oruko temi Olayomi Koike sori cabinet office lele ton pe ni number 70 Whitehall so sori be sori ominira in ton pe ni freedom wo ki fun yan lo fe o gbogbo wa patapata o ni patamako ipa temi le mi koi iwo na ko pa ti e ki gbogbo e ko le je ko ya ki aye le rorun fun gbogbo awon ti won tele wa atawon to wa nile atawon ti wo ti bi nisin ko sigba kigba ti wo kin protest ni ilu yi gbogbo gba lo protest fun kankan sori ba won lopa sori bo se to sori interview yin ni pe number 10 Downing Street ta so yen awon ibi ti emi fe de nisin sori be won ti protected fanfani gbogbo awon ti won tele wa le nkan si sori bi gbogbo e se nlo ni worowo ni ni worowo ni ni worowo ni le nkan si oruko temi a ma je Olayomi Koike so bi tan pe ni number 10 Downing Street Ogunlade ta ba ti wa de bi bayi awa mu leta le won lowo a so fun ijoba gesi pe a se Nigeria mo yi ta se pelu won Nigeria o to ge ko tu wa sile make sure pe o join wa October 1st lagbara Olorun ki a fi edun kan wa won fun joba Boris Johnson government ati our Royal Majesty the Queen of England pe Nigeria nko ko di amalgamate once and for all e se gan ni o e ba wa pin video yen ko kari gbogbo le atagbaye. Báwo ni ẹni tí ó